lọ sóde ayé ni òní ni ọjọ́ Táíwò ọmọ Òrìṣàrántí òní lọ́jọ́ rẹ̀ pé. ó ṣẹ̀ṣẹ̀ ń dáadáa. àrítọ́ lọ́jọ́ mú ṣe kódà orúkọ rẹ̀ ló wà lákọ̀ọ́kọ́. ikú ẹ̀dẹ̀ ẹ̀gbò ọ̀gá ní onílé bó tiẹ̀ lẹ́yìn ìwọ ni kílò tó wá sí yìí ó fẹ́ lágbára báyìí bàbá mi ò tí ì jẹ bàbá mi ò tí ì jẹun ọmọ òní ni wọn ò tí ì jẹun tó yẹ òní ni àwọn ọmọ pọ̀ sí àpọ̀ yàtúrú jẹ́ ká jẹun wọn òní ni wọ́n mú lọ bàbá yìí ṣiṣẹ́ ṣe wàhálà pọ̀ òní ni wọ́n mú lọ Táíwò ọmọ Òrìṣàrántí Sànú òní ni wọ́n mú lọ ikú pẹ̀ ọ́ òní ni. ó dáa bọ́ọ̀bà tiẹ̀ wà mú bàbá mi lọ kò sí wàhálà ó mọ tí wọ́n á ṣe fún ọ báyìí farabalẹ̀ kí n sọ lálejò dúró dè mí mú bọ̀. ní kú dẹ̀dẹ̀ ẹ̀gọ́ ní kú dẹ̀dẹ̀ ẹ̀gọ́ òní ni Kọ̀dọ̀lá. ẹ wò kàtí ẹ kọ́kọ́ mu omi iná kó fọkàn balẹ̀ kọ́kọ́ mu mi fọkàn balẹ̀ ni kò lè tó gbọ́. bàbá Adérónkẹ́ tí o sì tí. òní ni Kọ̀dọ̀lá Táíwò Òrìṣàrántí òní ni. ó yẹ̀yẹ̀ yá bàbá mi tó yẹ pé ó ṣe wàhálà lórí gbogbo wa ọtí mú kankan. ọlọ́ọ̀gbọ́n ni èmi gán mọ́jú ọ̀ má bá gbọ́kọ̀ bàbá mi sálẹ̀ yọ́yọ̀ lẹ́nu. lálejò ọkàn mi balẹ̀ ara tù mí èmi kú dọ̀dọ̀ ẹ̀gò. sọ ti jí. ọ̀gá rẹ̀ ó ti jí. ó ṣe mí lálejò ara tù mí sórí fún tó wá ṣe. Táíwò ọmọ Òrìṣàrántí ìwà ní mú látòkè. Ìsàlẹ̀ pẹpẹpẹpẹ. Ìsàlẹ̀ bíi bó. Ni wọ́n ti bẹ̀rẹ̀. Ikú. Èyàn jẹun ẹni kó jẹ pé ẹni. Àní òun ò mú látòkè mọ́. Ikú Sànú. Mo mú látòkè. Bàbá yẹn jẹun ọmọ tó. Ó gbìyànjú fún mi. Bàbá tí mo ti ní yóò lọ tú. Ọkàn mi balẹ̀. Wọ́n lẹ́dà tẹ̀ nínú ayé. Ìsàlẹ̀ ni wọ́n ti mú. Àkọ́dá ikú. Ìsàlẹ̀ ni wọ́n ti mú. Ẹ
lọ́lọ́ ráyè. I
Ìjà tó yàrá.